ìlọ́kọ́ ọmọrelu ẹ̀rù mọ̀sá aládìyó happy Father's Day bàbá o bàbá wa làwa kí o ẹ bá ní happy Father's Day bàbá o Ìdòwú làwa kí o. Julius Adio sọ wípé mo wà lọ́dọ̀ òrè ọmọ ló rán mi wá lónìí mọ́ kí ọ. Ọmọ tó mọ̀ yìí bá bẹ́ẹ̀ ni Àrẹ̀mọ Ògún ó ní wá mọ̀ kí bàbá òun bàbá Olúfúnkẹ́ Àdùnní ọkọ fún mi láyà níkẹ́ ó ní wá mọ̀ kí bàbá òun ó ní ṣe bàbá ṣe lórí mi òkúkú kéré rárá ó ní bàbá tó tóra lẹ́gbẹ̀rún ọ̀kẹ́ òun ni Julius Adio Ìdòwú aládìyẹ ọmọ ọlọ́kọ́ ọmọ Àrẹ̀lú mi ti ń jẹ́ Ẹ̀rùmọ̀sá ó ní bàbá tá a fi tọ́ ọ̀rọ̀ bàbá ni ó ní mọ̀ kí ọ happy Father's Day bàbá mi best father in the whole world ó ní wá mọ̀ kí ọ ń gbèjègbèjọ ó ní mọ̀ ṣàdúrà fún ọ ní pé kọ́ pẹ́lẹ́ ayé kọ́ fọwọ́ pawú kọ́ fèrègì ìjòbì lágbára Ọlọ́run ọbọba jòkóde èké ìlọ́kọ̀ ọmọ Àrẹ̀lú Ẹ̀rùmọ̀sá ọmọ ìjọba ló lélẹ̀ ẹ̀rọ ọlọ́kọ̀ kìjà ráyà ọmọ bá ọ̀rẹ́gùn a ò gbọ́dọ̀ sáwó a ò rákàlà a ò gbọ́dọ̀ sọ̀rọ̀ èèyàn tí ọ̀rẹ́gùn wọ̀dẹ́wọ̀dẹ́ ò gbọ́dọ̀ bá wọn ṣeré ọba lọ ìlọ́kọ̀ lẹ́ ọmọ Àrẹ̀lú ti ń jẹ́ Ẹ̀rùmọ̀sá ìgbà tí nílé bàbá rẹ ọmọ lọ́yẹ̀ múyìn kọ́lédọ̀yà ló gbọ́ ọmọ ẹkùn nígbà tí ń jọ lọ́yẹ̀. Bàbá mi lábíàmọ́ Àdìó mà lábíàmọ́ o bàbá mi lábíàmọ́ Àdìó mà lábíàmọ́. Bàbá mi lábíàmọ́ Àdìó mà lábíàmọ́ o bàbá mi lábíàmọ́ Àdìó mà lábíàmọ́. Ọ̀tọ̀ nìkan ní bàbá o àhóye ọ̀tọ̀ nìkan ní bàbá tọmọ yá yìí ọmọ o bàbá wa yàbíàmọ́ Àdìó mà yàbíàmọ́. Igi mi kò lè fọ́ igi mi kò lè fọ́ o bàbá tọmọ ya yí ọmọ rẹ̀ jígí mi kò lè fọ́ jígí mi kò lè fọ́. Wọ́n ní jígí òun lára tilẹ̀ yóò jígí mi kò lè fọ́ o ẹnìkan sóbì ẹgbẹ̀ lábẹ́ bàbá tọmọ ya yí ọmọ rẹ̀ jígí mi kò lè fọ́. Julius Adio ọmọ ọlọ́pọ̀ Ẹ̀rùmọ̀sá o Ẹ̀rùmọ̀sá lọ́kọ́ sọ́ọ́rí pé wọ́n wà lọ́dọ̀ rẹ̀ Ẹ̀rùmọ̀sá lọ́kọ́ ọmọ ìjọba ló lè tẹ́tọ́ ìjọba ló ń lẹ́rọ orí ọmọ akẹta lónà sí i. Ẹ̀rọ lọ́kọ́ tẹ̀lé ọ̀kìjà ráyà o ọmọ bá ò bá rẹ́gùn ọ̀gbọ́dọ̀ zẹ̀bọ̀ bá ò rákà àlàmàgbọ̀ ọ̀gbọ́dọ̀ sọ̀rọ̀ èèyàn tí ò bá rẹ́gùn wọ́n dé wúdíwú. Julius Adio Adéwuyì èèyàn tí ò bá rẹ́gùn wọ́n dé wọ́ọ̀dẹ ọ̀gbọ́dọ̀ bá wọn ṣeré wọlé ọba lọ́lé bàbá tó bí ọlọ́mọ tó tó rà lẹ́gbẹ̀rún ọ̀kẹ́ ọmọ ọlọ́kọ́ ọmọ Àrẹ̀lú mi ti ń jẹ́ Ẹ̀rùmọ̀sá o. Àrẹ̀mọ Ògún ló ní mọ̀ kí bàbá òun ó ní wá mọ̀ kí bàbá Olúfúnkẹ́ o bàbá rẹ̀ mú ó ní wá mọ̀ kí bàbá òun ó ní happy Father's Day bàbá mi tó ní mo bọ̀ wọlé ayé ó ní mọ̀ kí ọ gbèjègbèjọ ó ní mo ti rọ̀kún mo ti rọ̀ ọ̀sà o. Julius Adéwuyì ọmọ rẹ̀ ní òun ti rọ̀kún ti rọ̀ ọ̀sà o olówó ọ̀rẹ́ èèyàn bíi bàbá òun rí ilé ayé ń bí ìlẹ̀kọ́ ọmọ Àrẹ̀lú mi ti ń jẹ́ Ẹ̀rùmọ̀sá ọmọ ìjọba ló lélẹ̀ ẹ̀tọ́ ìjọba ló ń lẹ̀rọ rí ọmọ kẹta lónà sí ọmọ bẹ́rìbẹ́rì òní lọ́kọ́ bó bá ti mú dà lóde èlé òsì lọ́kọ́ bó bá ti mú dà lóde rọ Àdìó Adéwuyì tí ọ̀sán dé ọmọ bíbí òní lọ́kọ́ bó bá ti mú dà lódì bẹ́ni lórí kége ìlẹ̀kọ́ ọmọ Àrẹ̀lú mi ti ń jẹ́ Ẹ̀rùmọ̀sá o ṣèbórí lálá abẹ́ni lọ́kọ́ bá nà ṣẹ̀ sókè wọ́n wà lé lọ́kọ́ ọmọ Àrẹ̀lú mi ti ń jẹ́ Ẹ̀rùmọ̀sá. Ẹ dákun ẹ bá ń bí bàbá rẹ̀ sórí lálá abẹ́ni tàbẹ́sẹ̀ ni ọmọ bẹ́rìbẹ́rì òní ìlọ́kọ́ ọmọ Àrẹ̀lú mi ti ń jẹ́ Ẹ̀rùmọ̀sá. Ẹ̀rùmọ̀sá mi o Ẹ̀rùmọ̀sá mi o wa Àdìó ìlọ́kọ́ ni wọ́n mọ̀ kí o. Ẹ̀rùmọ̀sá mi o Ẹ̀rùmọ̀sá mi o ọmọ ìjọba ìlọ́kọ́ ni wọ́n mọ̀ kí o. Julius Adio sọ̀rí pẹ́lẹ́ bàbá rẹ̀ mọ̀ wá mi hàn sí ìlọ́jà ló gbọ́ mẹ́kún níbà. Ìgbẹ́ ti tún nílé bàbá rẹ̀ ó dílé àlọ́ gbọ́ arájì lè jẹ́. Onílé ayé ọmọ sọyẹ́
tán kí n tó sọ òrùbọ̀kẹ̀ wọlé Ọ̀yọ́ tí mo gbẹ̀rù ẹkùn mú sóso rí. Aráàjì ni mo kí wọn ọ̀gẹ̀ yóò jà lógbó lẹ́mọ̀ ẹkùn nígbà tí ń jọ lóye. Ọmọ akọ́lẹ́dọ̀ yóò ẹ lọ gbé òjì táwọn lóbi tó fi gbogbo owó kẹ́ni. Ẹlẹ́mìí kẹwọ́ lóbi ń sọ nílé yín. Ẹja ló gbé bá ń sọ fún wọn wípé kó lóbi mọ̀ sọ mọ́ wọn níbi owó bá wà ń lówó bá lọ lé ìjà lógbó mẹ́kùn nígbà tí ń jọ lóye. Ayọ̀ kí para àgbẹ̀tì rasọ́lá láǹbà báyìí dá bòrà nílé olóyè. Ìdí ẹ̀yẹ èdè ọgbọ́n yẹn fàdí ọmọ gbóyin mẹ́ẹ̀ẹ́dínlógún nílé Abíọ́yẹlé ọmọ lóye tán kí n tó sòwò bọ̀kẹ́bọ́lé Ọ̀yọ́ tí mo gbẹ́rù ẹkùn mú sọ́sọ́ rí. Adìẹ ẹ̀yìn lọ́mẹdìyẹ yógún ẹ̀dìyẹ ń pọ̀gbọ́n o. Ọmọ lóye mọ̀ yẹn lọ́gbọ́n tí lẹ́dìyẹ ọ̀pọ̀ ọmọ rẹ̀. Ẹ̀dìyẹ yọgbọ́n wọn pa ọ̀gbọ́n. Kọ́lédọ́yà àlùkò tí lẹ́dìyẹ ọ̀pọ̀ ọmọ rẹ̀. Wọ́n gbẹ́yẹ̀ dà wọ́n lọ ra pẹ́pẹ́yẹ. Pẹ́pẹ́yẹ yọgbọ́n wọn pa ọ̀gbọ́n. Wọ́n tún ní pẹ́pẹ́yẹ náà ọ̀pọ̀ ọmọ rẹ̀. Wọ́n gbé pẹ́pẹ́yẹ ta lọ́jọ́ ọjọ́sí o. Wọ́n gbẹ́dìyẹ ta lọ́jọ́ ọjọ́sí o lọ́ba lọ rí ẹyẹlé. Ẹyẹlé bá yẹ́yìn méjì ó pa kan. Kọ́lédọ́yà àlùkò ọmọ lọ́yẹ mọ́yìn. Ó ní sẹ́yẹlé ní sinmi ní tàbádì ìyẹn ni. Ilé àlògbó mẹ́kùn níbà tí ń jọ lọ́yẹ. Bọ̀kẹ́bọ́lé Ọ̀yọ́ tí mo gbẹ́rù ẹkùn mú sóso rí. Aráàjì lè jẹ́ o, aráàjì lè jẹ́. Aráàjì lè jẹ́ o, aráàjì lè jẹ́. Kọ́lédọ́yẹ àlògbó aráàjì lè jẹ́. Aráàjì lè jẹ́ o, aráàjì lè jẹ́. Onílé yà àlògbó aráàjì lè jẹ́ o. Aládìí ọmọ lónìí mọ̀ kí ọ lónìí mọ̀ ṣàdúrà fún ọ ni. Ó ní wòye àmọ́dún ìgbàanú lérè lẹ́ni ó ní ká mọ̀ rí ọ. Káàmọ́ rí ọba òkò fọwọ́ pawọ́kọ́ fèrègì jóbe. Ọwọ́ ní tọ́nà mọ̀ sàrẹ́ ọmọ kọ síbọ̀ sílé pẹ́lẹ́ ayé tó. Mo lọ nífojú sunkún ọmọ nífojú sunkún ara rẹ̀ lágbára Ọlọ́run wọn bá. Ọmọ àpáta adé ní ìjí tó ṣe bẹ́ẹ̀ tí ọba wà gbé nílé ayé mọ́. Òkú gbẹ́rì mọ̀ ní ọ̀lẹ́ ìdíje òkú tí ọjọ́ òwe ò lè parada. Bàbá rẹ̀ ṣe bẹ́ẹ̀ kọ́ bá wà jára ayé àlé mọ́. Ọmọ ọ̀gbẹ́ tí ọmọ lọ́yẹ̀mọ̀ yàn máa sọ yẹ́ tọ́kì tó sọ òrù Bọ̀kẹ́bọ́lé Ọ̀yọ́ tí mo gbẹ́rù ẹkùn mú sóso rí. Àrẹ̀mọ̀kú ló ní mọ̀ ṣàdúrà fún ọ ni. Aládìí ó jẹ́ mọ̀ fèyí ṣe é lọ. Bọ́ mi rán sáàtì ẹ̀ gbóhùn ẹ̀yìn bọ̀ mọ̀ ṣàṣọjọ́ lọ́bẹ̀. Bọ́ ọmọ mi ṣe bọ́ ń gbóhùn lẹ́nu mi akéwì adúlé mi jẹ́. Abíọ́bẹ̀ sùn wà tọ́ ọmọ ìyá Súkúrà o. Abíọ́bẹ̀ sùn wà tọ́ ọmọ ajáde àgbòwọ́ mọ̀kẹ́ tí mo láhòde tọ́fin. Bó bá jẹ́ ti kápẹ́ ẹ̀ Zàmúdángá jẹ́ nínú eléwìí iṣẹ́ yọ ọmọ láìpàdé. Ó dèjọ́ mẹ́wọ́n jọ wọ́rẹ́.